Hello, ma. Ẹ káàárọ̀ ma o. Yes, ma. Ẹ jọ̀ọ́ ma, ṣé Mrs. Ìtùnú Rukayat ni mò ń bá sọ̀rọ̀ ma? Ẹ kú ojúmọ́ ìyá mi. Ẹ kú ọjọ́ ìbí èní o. Àṣèyí ṣàmọ́dún lágbára Olódùmarè. Ẹ̀ní tẹ́ ẹ̀ní tí ẹ̀ní dẹni àwátì. Ẹ̀ní dẹni àgbégbìn bí iṣu ọmọ ajiná fún yín jẹ o. Àmọ̀kẹ́ òkú ọdún o. Ìyá mi Àmọ̀kẹ́ ẹ̀kú ọdún ẹ̀ sì kú àṣeyàṣe ìsàmọ́dún lágbára Olódùmarè ọba. Ìyá mi Ìtùnú ẹ̀kú ọdún o. Ọdọọdún tẹ́rìn là ń rórógbó. Ọdọọdún là ń ráwùsá. Ọdún kan ò ní dé ká mọ́ ṣe rọ́mọ òbí lórí àtẹ ọdọọdún lámọ́ rí yín wò bí ìran. Ẹni tètè kú mọ́ òrojú ọ̀la ní ojú ẹ̀yìn ọmọ ló ní wá mọ́ bóun kàbí a máa bọ̀ jágbọ́n yín lọ́jọ́ ogúnlé. Ọpẹ́yẹmí ló ní wá báńkì ìyá mi abiyamọ. Ó ní wá báńkì ìyá mi abiyamọ. Ó ní wá bá ń kọ́ lọ́kọ̀ tó wà mí wálé ayé o. Ó ní ìyá mi tó rí un ọ̀rẹ́ mi ni. Ìyá mi tó rí un olólùfẹ́ mi ni, ẹ̀gbọ́n mi ni, alábàárò mi ni, báńkì ikú ọdún o. Ọmọ ló ní ìwà bòun kàbí àmọ́ tó tọ́ ti ń sọdún. Àmọ̀kẹ́ òkú ọdún o. Orí ajé ó pẹ́ láyé wá sí rere jẹ́ ọ̀rọ̀ gbogbo tí ń pọ́ lẹ́rìn ò wá ní pọ́ lẹ́kún nílé ayé o. Ayé wọn ní fọmọdá olóró níwọ̀n yà mọ́dún. Ọlá àlè rẹ̀ èlé ni, ayọ̀ ọlé rẹ̀ èlé ni, ire gbogbo kó mọ̀ wọ̀ wálé. Lásì Elédùmarè ọba gbogbo wọn bá fẹ́ lọ́dọ̀ Olódùmarè ni ó mọ̀ bọ́ fẹ́. Gbogbo mo kọ̀ rí Olódùmarè ó mọ̀ bọ́ ọkọ̀ títí ayé. Àmọ̀kẹ́ ṣọ́wádìílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá mi Àmọ̀kẹ́ ẹ̀jẹ̀ ń bá yín délé àwọn bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá mọ́ líṣà bí ọmọ agbóhùn àkàlà. Èrò Ẹ̀gbá tí ń bá pẹ́ báyìí sí ilé yín. Mẹ́bí báwa dandáhùn lóde àwọn bàbá tó bí yín. Ẹ̀gbá ọmọ líṣà bí ọmọ oró lọ́tà. Ọmọ àjọgbẹ́ ẹrú lẹ́ẹ̀mí ń jẹ́ o. Àjọgbẹ́ ẹrú ní wọ́n jọgbẹ́ ẹ̀kọ́ ẹrú ní sinmi. Ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sí nìyàn. Nílé Ẹ̀gbá mo jí tá a sẹ́yìn òrò ká tó sẹ́tẹ̀ eégún. Òru la ṣe kàìkàyà ṣe lọ́sàn-án nílé ègbé ni. Náà fi ní bóbìnrin bá fojú bòrò. Bó bá fojú bòrò òrò àgbè nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Èrò Ẹ̀gbá ọmọ líṣà bí ọmọ agbóhùn àkàlà. Nílé àwọn bàbá tó bí yín Ẹ̀gbá ló ní báyìí sí. Ẹ̀gbá méjì ìjíra wọn nìyàn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní ẹ wá fòrò yàn mí lé yín. Ẹni gúnyán lẹ́bẹ̀ ẹni ro káàkan mi ìrìn jọ. Èmi gúnyán lẹ́bẹ̀ o, mo ro káàkan mi ìrìn jọ. Kàkà kẹ́ẹ̀fòrò ọ̀hún mi pẹlẹbẹ gí bàbá yín gbélé lọ́wọ́ o. Àṣẹ wọ́mú lọ́rọ̀ òǹkẹ́ o. Àmọ̀kẹ́ o, náàmú lọ́rọ̀ òun kù nílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìyá Ọpẹ́yẹmí òkú ọdún. Ìyá mú yìí wá. Ìyá Fọlákẹ́mi orí ajé òrèrè àwọn ọmọ jẹ Lásì Elédùmarè onímọ̀ kòrò onímọ̀ kíkan òkú ọdún òkú yèédún àṣẹ ìsàmọ́dún Lásì Elédùmarè tó ní ẹ̀ mọ́ ló sẹ̀mí ayé o. Happy birthday to you, my long life and prosperity. Ẹ ṣe ọmọ rírì àṣìṣe sí yín o. Ọlọ́wọ́ máa fún yín sí yín o. Àmín mà. Ọmọ bíbí náà jèrè yín lágbára Ọlọ́run, yín náà jèrè ọmọ ẹni tó wá ní kí wá ṣe léyìn náà lágbára Ọlọ́run náà ṣàṣeyọrí àtàkì ìjọ. Ọpẹ́ni lórí òdìṣẹ́ yín lórí lágbára Ọlọ́run. Ọlọ́run àtúbọ̀ ìlú àbọ̀lọ́wọ̀ ní kákò lórí yín ní sọnù. Ẹni yọ sọnù bí ọmọ wò bí bẹ́ẹ̀ wá sí yín rẹ̀ ní tẹ́ lágbára Ọlọ́run lọ́wọ́ máa gbà fún orúkọ ọ̀nà. Ọmọ ìlú gba ohun lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Ọkàn yín á balẹ̀. Ẹ ṣe gan mo rí àfikún. Ẹ máa pẹ́ fún alágbára Ọlọ́run máa. Ẹni tí ẹni tó ní kẹ wá pè mí náà. Yes ma. Ó ṣe gan. Yes ma. Mo máa kẹ́wọ̀n náà o. Ẹ ṣe gan. Àmín. Amen. All right ma. Kẹ́ ní wonderful day ma. All right. Ẹ ṣé. Yes ma. Ó dáa. Ṣé ìṣẹ̀wọ̀n mi fẹ́ dúpẹ́ ní tẹ̀wọ̀n kan tí mo